ọba ọmọ Tánígbàlá ni wọ́n kí n tó Tánígbà rẹ. Ìwọ ẹ̀ nílẹ̀kùn bẹ́ẹ̀ ni ẹ ní kọ́kọ́rọ́. Ẹrú wẹ́wẹ́wẹ́ wọn fa wẹ́wẹ́wẹ́ ní bàbá ìfíndélé. Àgbẹ̀nìyàn ọmọ olóòlà ti ń sá kẹ́kẹ́. Àgbẹ̀nìyàn ọmọ olóòlà ti ń kà àbàjá. Ládé níyàn ọmọ olóòlà ti ń sàkó ẹmu. Ládé ní èdìdí sẹ́nu abẹ́ jẹ́jẹ́jẹ́. Sẹ́nu abẹ́ jẹ́jẹ́jẹ́ ọmọ olóòlà ti ń bù fàtiwọn. Mo ní bẹ́ẹ̀ bá ti dòdò ọba ẹ dúró. Àyíbá kúkú lomi òde wò ń jẹ́. Ìwọ ọmọ akáwé sowó. Ọmọ akábí sọ̀rọ̀. Sóhun náà kílé bàbá tó bí yín lọ́mọ. Ìwọ tí odídẹrẹ́ pé tí o lè pè tán tẹ́nu rẹ̀ kákó roboto. Odídẹrẹ́ òkú jẹ́ mọ́ bí wọ́n gbé gbà lọ nílé bàbá tó bí yín lọ́mọ. Ìwọ ọmọ olódo.